tọ̀ ẹ̀yin èèyàn mi ẹ má jẹ́ àgbàgbé lórí ọ̀rọ̀ tá à ń sọ lọ orí ọ̀rọ̀ orí tá a bá wá rìn níjọ̀hún orí ewúro ìwúlò wo ló tún wà fún ewúro ewúro yìí ó pé oríṣi bíi mẹ́ta ewúro gidi bitter leaf ń bẹ tí èèyàn máa jẹ lọ́bẹ̀ tá a sì rin orí rẹ̀ pọ̀ bitter leaf yẹn pé oríṣi mẹ́ta ńlẹ̀ Yorùbá àwọn kan wà tá à ń pè ní orí ewúro toko ewúro oko ń bẹ òun yàtọ̀ ewé rẹ̀ kì í green kì í pọ́n dáadáa báyìí ewúro odò ń bẹ ewúro odò ń bẹ òun náà kì í tó báyìí òun máa ń ṣe fùẹ̀fùẹ̀ báyìí ṣé wá rí ewé ewúro tá à ń sọ̀rọ̀ bá òun lè wé ewúro gidi tó bá ṣe pé ẹni tó mọ̀ ni tá a bá bẹ àwọn tó mọ̀ nípa rẹ̀ tá a bá wá ewé ewúro odò tá a wá ewé ewúro oko tá a wá ewé ewúro gidi mẹ́tẹ̀ẹ̀ta ìta wa kójọ tá a mú ẹ̀rù àwọn ká tá a fi sínú apẹ tá a wá kì í lágbo omi dùn là á fi sè é omi dùn là á fi sè é tí wọ́n bá ní láyé o nígbà tí mi náà wà ní kékeré lọ́dọ̀ bàbá mi àtayébáyé la ti rí kẹ́sì òwú kọ́wọ́ òwú ọwọ́ ọmọ mi òwú ọwọ́ ẹsẹ̀ rẹ̀ òwú àgbàlagbà náà ọwọ́ rẹ̀ òwú ẹsẹ̀ rẹ̀ òwú nígbà náà lọ́hùn kò tí ì sí ìmọ̀ òyìnbó tó fìdí ẹ̀ múlẹ̀ pé tọ́wọ́ bá ti wú tẹ́sẹ̀ wú bóyá ìmọ̀jẹyọ̀ ìmọ̀jẹ kínní kíndìnrín kan ti bàjẹ́ ó ìtako ìmọ̀ òde òní o pé kíndìnrín kan ní ń bàjẹ́ o tàbí bóyá téèyàn bá ń jẹyọ̀ tíyọ̀ bá pọ̀ náà ní ń fa òun ìtako o wọ́n fẹ́ kẹ́ ẹ gbọ́ mi yé dáadáa àlàyé tí mo ṣe lórí ẹ̀ ni wípé nígbà wáṣẹ̀ bí irú nǹkan ń bá séèyàn kò dìgbà tó bá ṣẹ̀ṣẹ̀ lọ tí a bá ṣẹ̀ṣẹ̀ ti ń kó ìpayà bá pé kíndìnrín kan ti sọ sẹ́lẹ̀ kíndìnrín kan fẹ́ bàjẹ́ kó tó di pé yóò lálàáfíà nígbà náà lọ ìbí mi wà kékeré tí a bá gbé ẹrú ẹ̀ wá bá bàbá mi àgbo là á kà fún wọn àgbo tí mò ń sọ yìí téèyàn bá kà á mú fi Ọlọ́run alààyè búra tí wọ́n bá ní nǹkan séèyàn kò rójútu ẹ̀ bóyá nǹkan àárẹ̀ ń ṣe gbogbo gbà tàbí ń wú lọ́wọ́ ń wú lẹ́sẹ̀ ni kíní kan dé tí bàbá mi máa tún fi kún à ń pè egbògi kan ní egbò ẹ̀gbẹ̀sì ẹ jẹ́ n tó kà fún yín ewé ewúro oko ewé ewúro odò ewé ewúro gidi ẹ̀rù àwọ̀ká tàbí ẹ̀rù àwòlà òun láfi tẹ́lẹ̀ ìdí tí bàbá mi máa fi egbò ẹ̀gbẹ̀sì kún egbò ẹ̀gbẹ̀sì yìí mo bi bàbá mi léèrè pé kí ló dé fi egbò ẹ̀gbẹ̀sì kún àgbo yìí bàbá mi wá jẹ́ kí n mọ̀ pé egbò ẹ̀gbẹ̀sì tíyẹn bá fi kún àgbo ẹ̀jẹ̀ ní máa fọ̀ nù yóò fọ ẹ̀jẹ̀ nù kúrò lọ́wọ́ àwọn àìsàn tó lè dẹ́mi légbodò wọn á níbi irú àwọn àìsàn wo wọn ni mo kárí ilẹ̀ gbóná ibà ilẹ̀ tútù tàbí náà